báyẹnu o bá mi Délé Oduile ọ̀rọ̀ rẹ̀ ò ní báyẹnu ó ti sọdún èyí kájọ ṣàmọ́dún ó ní sọdún ìbànújẹ́ ọmọ lọ́jọ́ bí ọ̀rọ̀ rẹ̀ ọmọ lọ́jọ́ ìbí ọ̀rọ̀ rẹ̀ ò ní báyẹnu torí ìtara ṣe ń ṣe léyìí ní ọmọ Adéọlá àpèjọ òpè bí torí bàbá mi ni bá mi Ọ̀túnba Délé Oduile bá mi David ti sọdún èyí ọdún ayọ̀ lẹ́ẹ̀máa ṣe oyin mọ̀tẹ̀ nínú gbogbo igi elékùkù mọ́dún rẹ̀ lálárẹ̀ẹ́rẹ́ bẹ́jọ́ láṣẹ mọ́tẹ̀ nínú àpà àṣẹ́ṣà mọ́dún ọdún ayọ̀ lẹ́ẹ̀máa ṣe ọlọ́dún ní mọ́dún ẹ̀bọ́dún bá ti dé elékùkù lọ́mọdún tẹ̀ lálárẹ̀ẹ́rẹ́ ti sọdún eléyìí náà bá mi Délé Oduile dọ́pẹ́jù ṣe tẹ̀mí ìtòwó tọmọ ni ikú onífilẹ̀ ẹ̀yìn ṣòde àrùn onífilẹ̀ ẹ̀yìn ṣọ̀dẹ̀dẹ̀ gbangba ta òní bá yín lójú ikú oníyàlẹ̀ ẹ̀yìn àtòbí onímọ̀ yín ẹ̀dùn ní ọgbẹ́ ẹ̀yìn ọ̀rọ̀ bàbá ẹ̀ ti sọdún eléyìí náà á màmá jọ péjú ṣe tẹ̀mí ni lágbára láwùrà bí ọba mọ́mọ́ ìjọ zẹ́ńlá ọmọ lọ́dẹ bí ọ̀rọ̀ rẹ̀ ò ní báyẹnu o tàbí Délé Oduile ọ̀rọ̀ rẹ̀ ò ní báyẹnu àdìsá ọdún èyí kájọ sàmọ́dún nínú owó pẹ̀lú ìdẹ̀ra ọmọ lọ́jọ́ bí ọ̀rọ̀ rẹ̀ ò ní báyẹnu gbogbo ẹ̀yin tẹ́ wá bá bàbá wa ṣe àjọ̀dún ọjọ́ bí lónìí ayọ̀lẹ́ Délé àtúnjọ péjú ṣe tẹ̀mí ìtòwó tọmọ ni oṣù onímọ̀ yín ọlọ́run nípa yín lẹ́kún owó ní tán lọ́wọ́ yín ọwọ́ yín ò ní kàn sálẹ̀ àpò àbá mi Délé Oduile ìwàlẹ̀sìn ìwà láfi rọ̀mọ́ àdúgbò fẹ́ ìwà yín ló jẹ́ kí wọ́n máa ṣe lẹ́yìn fún yín lónìí ọlọ́run àbí òní jẹ́ kí wà náà ọbọ̀ lọ́wọ́ yín lágbára lọ́rọ̀ àbí ẹ ṣe wọn kú náwó mi ò sí onímọ̀ yín adùn ní ọgbẹ́ ẹ̀yìn ọ̀rọ̀ bá mi Délé Oduile mọ́ fẹ́rẹ̀ lé bàbá rẹ̀ lónìí Ìjẹ̀bú ọmọ èrè ni wá Ìjẹ̀bú ọmọ èrè ni wá fíjú Ìjẹ̀bú fọ ọkọ rẹ̀ já pènè Ìjẹ̀bú ọmọ èrè àfíjú Ìjẹ̀bú fọ ọkọ rẹ̀ já pènè Ìjẹ̀bú ọmọ èrè ni wá Apeke ògbómọ wá fẹ́rẹ̀ lé bàbá mi bá mi Délé Oduile o ẹsẹ̀ wọn kú náwó mi bá mi Délé Oduile Ìjẹ̀bú ọmọ èrè ni wá ọmọ adúrún má dé ilé ọmọ adúrún mọ́tò gbàdí rẹ jẹ́ ọmọ adìrẹ bá lókun arọ òrokùn arọ rádì rẹ ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ẹni kí ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́ ohun tí ń ṣe ni ò lè pani àfijú jẹ́ kú ti fọkọ rẹ̀ jápé nà ìran bàbá yín ní náwó dọ́là kóyìnbó tó dé òyìnbó dé tó owó òun wá pọ̀ sí ni wọ́n fi pẹ́ kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó kúkúrú Ìjẹ̀bú owó Ìjẹ̀bú owó akọ Ìjẹ̀bú owó àbíkú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ jápé nẹ̀ ìtọ́ Ìjẹ̀bú owó ilé Ìjẹ̀bú owó ẹ̀rẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó àbíkú Ìjẹ̀bú nìyí tí fọkọ ilé Ìjẹ̀bú ńkọ́ ewu owó Ìjẹ̀bú ọmọ èrè ni wá Ìjẹ̀bú ọmọ èrè ni wá àbíkú Ìjẹ̀bú fọkọ rẹ̀ jápé nẹ̀ Ìjẹ̀bú ọmọ èrè mi bí n bá lọ lè Ìjẹ̀bú o ti gbó mbẹ ọjà rẹ ìrìn bàbá yín ní náwó dọ́là kóyìnbó tó dé òyìnbó dé tán lọ́wọ́ òun wá pọ̀ sí kó tó dòwó ẹrú kó tó dòwó ọmọ bá mi Délé Oduile bí n bá lọ bẹ̀ gbogbo bẹ̀ lọ́la pẹ̀rẹ̀ ẹnìkan mẹ́gún wọn kò bára rí ibà yín ló mẹ́gún wọn gbó rẹ mọ́ òní ẹ̀yìn òjò ọ̀lẹ́ ẹ̀yìn òjò ilé ọmọ arólú owó ìbẹ̀rẹ̀ ti gbọ́ lógbòjò tán ológbòjò ló léegun ológbòjò ló léegun tàǹbà gògó ológbòjò ló léegun Apeke mi bá lọ lọ́nà ẹ̀bẹ̀ gbogbo ẹ̀ lọ́lápẹ́ rẹ̀ ilé ológbòjò tó fún yọ kí ọmọ àríkẹ́ yẹn bí ọba ẹ̀yìn lẹ́ẹ̀pọ̀ mọ́pọ̀ nílé arólú owó oní ìmí òjò ọlá mi òjò ilé ọmọ arólú owó òjò má bá rè lè rú jẹ́ ọmọ arólú owó báyọ̀ lọ́n lè fò níbùn mi arólú owó ọmọ Adélé tejiteji ẹ̀ta ló lò bí nìyẹn ọmọ arọ́tíwẹ́ bí òjò ọmọ arólú owó ọba tẹ́rẹ̀ ní ìsàwọ̀ bàbá yín lóde sílò àtòrí lẹ́gbẹ̀ nílá ọba bẹ́ẹ̀ ní òde ìdèrò kọjọ́ kí kọjọ́ pẹ̀ ní ló ti mú pé olè rò jí gángan arákàrẹ̀ kú ni yín bá yí dé ọmọ Adélé tejiteji ẹ̀ka ló lò bí nìyẹn ọmọ arọ́tíwẹ́ bí òjò ó di pẹ̀ kí mo rówó.
Odigbe kí owó dé ẹ̀yánu ẹgbẹ̀rin kódìgbẹ kí owó dé. Ẹ̀yin lọ́mọ alága mẹ́rìndínlógún ẹ̀mọ́ ọgbọ́n ẹnu mi. Bọ́bá wù bàbá yín àwọn ẹni ẹni wíníwíní. Bọ́bá wù jẹ̀bá àwọn ẹni rẹ̀ ní wíníwíní. Bọ́bá wà wù jẹ̀bá fẹ́ni rẹ̀ tó kùn sọ́dún àgẹmọ. Ẹ̀lẹ́ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún. Onírẹ̀yìn ara ẹ̀yìn ó sì mọ́lé. Ẹ ti sọdún eléyìí iná nínú owó nínú ọlá. Nínú ẹ̀kú baálẹ̀ ọ̀rọ̀ ikú òní filé ẹ̀yìn ṣòde àrùn ní filé ẹ̀yìn ṣọ̀dẹ̀dẹ̀ ikú òní payín rèwerèwe lọ́wọ́ ọba ikú òní payín rèwerèwe Àpèké òpómọ lójú ọ̀la lójú ẹ̀yìn òsì onímọ̀ yín adùn ní ọgbẹ́ ọ̀yá báyìí là máa ṣe báyìí là máa ṣe gbogbo wa ò ní fi kú yàrá wa káwa má gbàwé ọ̀fọ̀ báyìí. Àpèké ìpolówó ní Àpèké Ajobata àwọn ọba ìlú ìràwọ̀. Ìràwọ̀ ní yóò máa fò jẹ́sẹ̀ yóò máa dé ọlá ọba tí fọba jamọ̀rí ògbó ọmọ ọba ìlú ìràwọ̀. Ìràwọ̀ ògbó ọmọ ara ìjà ọmọ tí ó rọ ọmọ àrídàgbé ọmọ inú rẹ̀ ìsọ́ba Àpèké ògbó ọmọ ọba ìlú ìràwọ̀. Àpèké ògbó orí bàbá ẹsẹ̀ máa kú náwó mi. Ìràwọ̀ máa fò jẹ́sẹ̀ yẹ àjọrí mi ò ẹ ọba mi ìdéràwọ̀ ní ilé ọlọ́lá. Happy birthday to you, sir. Love you. Please, can we put some hands together for Apeke? That was a good one. So much love.